lòdù lọ́wọ́ bẹ́yìn wàhálà ti wà ẹ̀yin tí ẹ ṣe ń pera yín ní ọmọ Nàìjíríà ẹ lọ sán ṣòkòtò yín kó le ẹ lọ sán ṣòkòtò yín kó le nítorí pé ohun tó ń bọ̀ yìí ó máa ju agbára yín bọ̀. Fídíò yẹn ń lòdù lọ́wọ́ ni ẹ má bínú ó ń lòdù lọ́wọ́ mo kàn sáré ṣá eléyìí sí fún yín kẹ gbọ́ nǹkan tí Fúlàní yìí tó sọ nínú fídíò yìí kẹ jẹ́ ká wá jọ fi òye gbé ẹ bá mi mo ti gbé fídíò yẹn wọlé bẹ́ẹ̀ yẹn máa play ẹ̀ ń sìn ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi ẹ bá mi share ètò yìí ò ṣe nǹkan tá a lè fọwọ́ kékeré mú ẹ bá mi máa gbé ọwọ́ lórí share button bẹ́ẹ̀ bá ṣe ń wọlé ẹ máa pe àwọn èèyàn wa wọlé pé kó tún wá wò ó bó ṣe ń lọ ní kíá ẹ̀yin èèyàn mi eléyìí ò ń ṣe ṣeréṣeré jẹ́ n sáré play fídíò yìí pápápá fún yín wọ́n bá o ó ń dà ẹ já sáré wò. Hallelujah, glory to God. This is Evangelist Mocho in the desert Sahel of Fulani. So I'm here to bring report of what God has done in this 4 days program that we have here with the Fulani people. You see that they came all the way from Ghana, Burkina Faso, Benin Republic, Nigeria. We gathered them here, feed them, and also give them the gospel of nothing but Jesus Christ. We tell them Jesus is Lord, is the Savior, is the Word of God, is the Spirit of God. Bring the buzu, those yellow ones that are merciless. God really used His word, the word of His grace, and has bring them into salvation. These are them. I'm here. We came with this radio device. It was not enough for us. We share the ones we can share. All the ones we came with has finished. From here, I'm still going to another vicinity that will take me over 400 kilometers to carry this gospel to them. I want to appreciate God. I want to thank God for everything. You can see them here now. We came for the cultural dance. The Fulanis are many. So I'm here. God has brought me into this vision, into this mission. I want to thank all partners that has contributed. I want to tell you this is the dream of the Lord, and it takes a man of grace. So we are here to take over the Fulani people, preach their love, tell them about eternity, eternal life. This is all what I came here to do, and God has given us victory. Yes, you can see they are looted everywhere. So this is what to carry the gospel to do. So whatever thing you give for this gospel is no small. There's a reward for everyone that carry the gospel. The good thing, they cannot come. You have to come and meet them, organize a crusade, spend millions to make sure that they come, give them transport, feed them. Some of them we paid money for them to go on computer, learn computer. Some we empower them to learn handwork. Some tell us God has given us the victory. By now I'm building a Bible school. I have 5 rooms now, adding more 4 rooms, so that when we preach to them, we take them for discipleship. So I want to thank God. I want to thank everybody that has contributed. I said this is the handwork of God, and you can see the souls that were given to guys. We give God praise. Yeah, and I come to know that many people are taking our videos and posting it, doing as if they are the one in the desert. Anyone that will take his video should put his picture and let it show that it's there. Yeah, so these are the things. I'm in their midst, left the comfort of my family. My program will stay a month here, but I got to discover that I will stay more than a month here, because from here I have other villages to go, other communities to go and minister this gospel, because the time is at hand. We are at the last hour, so we must make sure we win the last man. That's why our mission is one more soul, yes to Jesus everywhere. They are drinking from the well of salvation. I want to appreciate God. I want to thank God. To Him be the glory. Thank you so much. God bless you. God keep you. This is Evangelist Mocho. They are reporting from the Sahel. Today is August 28th of 2025.
Yeah, I will be in this till September, and then October I return back, come back. I've been doing this work since 2021, going about, so hundreds of Fulani we have converted them, thousands, yes, let me not be, thousands we have given them Christ. So now we are trying to see how we can establish it. So we thank God and thank everyone that made it possible. The Lord bless you. You can see them. Yeah, thank you. ẹ̀yin ènìyàn mi fídíò yìí tẹ̀ mí lọ́wọ́ ni. Wọ́n láwọn Fúlàní pé wọ́n ti gba Jésù gbọ́, ṣùgbọ́n tẹ́ bá farabalẹ̀ wo fídíò yẹn dáadáa ẹ ráwọn AK-47 dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀dẹ̀ lọ́wọ́ gbogbo wọn, ẹ ràdá, ẹ rẹ̀bọn, ẹ rí ọ̀bẹ, ẹ rí gbogbo ẹ̀ lọ́wọ́ wọn tí wọ́n gbé dání. Last month on the 28th ni wọ́n ṣe káàmpù yẹn. Káàmpù tẹ́dẹ̀ ń wò yẹn wọ́n kóra wọn jọ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe náà ni. Ṣùgbọ́n kó má bàa di pé wọ́n fura sí wọn, torí pé gbogbo ibi tí wọ́n bá wà náà ni Olódùmarè ń tú àṣírí wọn, gẹ́gẹ́ bí eléyìí tí mo show náà lánàá. Àwọn tí wọ́n sọ̀rọ̀ tán pé wọ́n ṣọ́ọ̀ṣì náà wà nǹkan kan tán wà, inú mi dùn pé ẹ rọ́wọ́ wọn, ẹ rí nǹkan tí wọ́n gbé, ẹ rí nǹkan tó wà lọ́wọ́ wọn. Wọ́n sọ pé káàmpù yẹn ṣùṣì ń lọ níbi tí wọ́n ti ń ṣe é, pé wọ́n tún ṣe ń kóra wọn jọ, gbogbo bandit káàkiri àwọn ìlú tó dárúkọ yẹn. Now ẹ̀yin èèyàn mi, mo kàn play yẹn fún yín kẹ́ lè rí wípé wàhálà ńlá ó ti wọlé, torí pé gbogbo àwọn tẹ́ ń wò yẹn ni wọ́n ń terrorize Nàìjíríà, àwọn terrorist lẹ́ ń wò yẹn. Tẹ́ ẹ bá wò wọ́n dáadáa sẹ́, mo sì máa tún play bá ta bá parí ètò ìtàn, torí pé àwọn nǹkan kan sì wà tá a fẹ́ sọ. Bẹ́ẹ̀ mo mọ̀ọ́mọ̀ show yẹn fún yín láti jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo àwọn tẹ́ ẹ ń wò yẹn, gbogbo wọn ni wọ́n ti fọ́ kánú igbó wa o. Gbogbo àwọn tẹ́ ẹ ń wò yìí láti August 28, gbogbo àwọn tẹ́ ẹ ń wò yìí ni wọ́n ti fọ́ kánú igbó wa. Ìdí nìyí tí mo fi sọ pé kí ẹ bá mi share fídíò yìí kó dọ́dọ̀ àwọn lọ́balọ́ba wa, kó dọ́dọ̀ àwọn lóyè wa, ní pàápàá kó dọ́dọ̀ President Bola Tinubu. A mọ̀ pé kò sí ńlé ńsìn, ṣùgbọ́n ibi tó bá wà kí ó lè gba information yìí wípé àwọn Fúlàní wọ́n kóra wọn wọlé lẹ́yọ̀rọ̀. Ẹ̀yin Deeper Life, ẹ̀yin Redeem, ṣé tẹ́ bá ń ṣe camp, ṣé báwọn aráabí ṣe gbébọn lọ́wọ́ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ tó ń gbébọn ńláńlá lọ́wọ́ yìí, àtọ̀bẹ àtàdá, ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe káàmpù tiyín nìyẹn? Ṣé bẹ́ẹ̀ ṣe máa ṣe tiyín nìyẹn? So mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo àwọn tẹ́ ń wò yẹn wọ́n ti wọlé already, wọ́n ti ń bẹ nínú Nàìjíríà. Lára àwọn aráabí, àwọn òun náà ló ń ṣọṣẹ́ tí wọ́n ń sọ ilé sa ọ̀nà dahoro. Ǹjẹ́ ó máa yà yín lẹ́nu tá a bá tún sọ fún yín pé àwọn bandit, àwọn kidnapper, wọ́n tún kidnap lẹ́ni again, wọ́n tún jí èèyàn gbé. Eléyìí tó wá shock èèyàn ní pé the same place tí Very Dark Man show lọ́jọ́ kìíní àná, kì í tiẹ̀ ṣọjọ́ kìíní àná, níbi ọ̀sẹ̀ méjì mẹ́ta sẹ́yìn mo show fídíò yẹn náà lórí ibi. The same ojú ọ̀nà yẹn, ọ̀nà Àkúrẹ́ sí Benin, àwọn the same set of people tí ẹ̀ ń rí tán kóra wọn jọ tí wọ́n ń disguise pé Ọlọ́run náà wá, tó dẹ̀ pé ọ̀tọ̀ ní nǹkan tó wá sọ, bó ṣe máa gbalẹ̀ gbàlú lọ́wọ́ wa, òun ni wọ́n bá wá. Àwọn olóṣèlú ló ń kó wọn wọlé lójoojúmọ́. Àwọn kan ni mo show yín lánàá yẹn. Now tẹ́ bá wo fídíò yìí, ẹ rí nírí pé Very Dark Man ó pariwo níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni mo show fídíò yẹn.
tí Very Dark Man pariwo pé pé àwọn bandit o wọ́n kó àwọn èèyàn nínú mọ́tò wọ́n kó wọn wọnú igbó lọ níbi ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn ni mi rò pé ṣó tí ìpọ́sẹ̀ mẹ́ta gan mo máa gbìyànjú láti mú fídíò yẹn wá káṣẹ̀ tó wá play eléyìí tó túnṣe ìṣẹ̀lẹ̀ ńsìnsìn mò ń bọ̀ ẹ jẹ́ n wò mo mọ̀ pé fídíò yẹn máa wà ń bí mo fẹ́ show ẹ̀ fún yín kí n fi rán yín létí the same ojú ọ̀nà yẹn kẹ́ fi wò ó sílẹ̀ tí mo tún máa show ńsìn ká tó tún tẹ̀síwájú nínú ìrìn àjò wa ti talẹ́ yìí ẹ̀yin èèyàn mi à ń sọ fún yín wípé ẹ wo fídíò yìí ẹ máa wo ojú ọ̀nà tí mo fẹ́ show yìí o ẹ máa wá wo eléyìí tó ṣẹlẹ̀ lénìí ẹ rí i pé the same ojú ọ̀nà yẹn náà ni wàhálà yẹn ti ṣẹlẹ̀ fídíò eléyìí tí mo fẹ́ show yìí Very Dark Man ló ṣe mo show fídíò yìí níbi ọ̀sẹ̀ bíi méjì sẹ́yìn màá fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wo ojú ọ̀nà yẹn o ẹ tún wá rí i pé the same spot ìyẹn náà ni wọ́n ti kidnap ẹ̀yin tẹ́ ṣe ń pera yín ní wọ́n Nàìjíríà ẹ jọ̀ọ́ ẹ súnmọ́ mi tẹ́ ṣe ń wò pé Nàìjíríà yìí sì máa dáa àbí ó sì máa ṣe tẹ́ ṣe nírètí ó ti yé yín mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ mi ẹ̀yin ọba ẹ̀yin ìjòyè ẹ jọ̀ọ́ ẹ bá mi súnmọ́ fídíò yìí kẹ́ ẹ jájọ wò ó ẹ bá mi wojú ọ̀nà yìí dáadáa ẹ rí sẹ́lẹ̀ tí mo fẹ́ show yìí ẹ jọ̀ọ́ ẹ bá mi wò ó. You don't go run for kidnappers. Hey, they come. They press am. See them for front. See them for front. See them for front. See them for front. Drop him! Don't fear them! You don't have to do. Hey, return them again! Again! Hey, drop him again. Go, guy. That will too much to go now. Guy, return them! Yes! No level. Guy no level. Hey, man. Down. Come on. Ginger. Down up. Jaja. The father. Jaja. No level. Jaja. No level. Jaja. Wait. Police officer. Wait. Hold on, Jaja. Go back. Wait. Come on. Wait, stand down, come down, wait. Now go there. No fear. Now go. The father. No fear, the father. What is the father? The father. Waiting. No level. No level. As I tell you, say stop that idea. Not driver. If for stop, I will give the teacher. Your boss saying for your people today. I'll go do that. Hey, stop this guy. Turn the motor. Turn the motor. Stop. What is stop? You're not supposed to go. Turn him. Stop. You're not supposed to go, Sharp. Turn him. They don't shoot like that for that. Turn him. We go carry that guy. Turn him. You turn, bros. You turn. Turn him. No level. I swear to God. For waiting. Turn the car. Yes, on our way. Turn the car. I go do the fair. Never for road. Go. Turn the car. Hey, wait. Hey, no, they go. Yes. Hey, you can go. Hey, I heard. You mind that place. Hey, Oris, you go.
No go. Say kidnapper block road. For where for those two? No go. I don't go collect gun. I must collect my gun. I swear to God. Guys, I must stay with this. Kidnapper road and go back. What the fuck? Get carry that dead body. We'll carry that dead body. Oh God. Join ya. They shoot to stop anybody. When I tell you stop, you stop, my brother. I know what I tell you stop. No fear. To reach, you come down. They're not fit to go. You collect that guy dead body. Tell them pass their front. Tell them say, guy, we're gonna teach the police. You can't contribute this one. Tell them my head ahead. Now we clear the road now. Police are clear. I dare my bro. Wait. Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé rí fídíò tí mo play yìí, mo kàn mọ̀ọ́mọ̀ play ẹ̀ láti pe àkíyèsí yín sí nǹkan kan lórí fídíò yẹn kí tó wá play lè tó ṣẹlẹ̀ lénìí. Fídíò yìí ṣẹlẹ̀ ní bíi 3 weeks ago. Bíi 3 weeks ago ni fídíò yìí jáde. Kí ni mo fẹ́ mú jáde nù bẹ́ẹ̀ ni pé ẹ rí gbogbo wàhálà tí Very Dark Man ṣe. Tí n bá play fídíò yẹn síwájú, ẹ máa rí bọ́n ṣe pa àwọn èèyàn sílẹ̀ tí wọ́n dá mọ́tò dúró tí àwọn bandit yẹn kó gbogbo èrò inú mọ́tò yẹn tí wọ́n kó wọn wọnú igbó lọ. Now lẹ́yìn fídíò yẹn, ibi tẹ́ ti máa mọ̀ pé ẹ̀mí yín ò safe mọ́ ní Nàìjíríà, ibẹ̀ ni mo fẹ́ mú jáde yìí o. Tẹ́ ti máa mọ̀ pé ẹ̀mí yín ò safe mọ́ ní Nàìjíríà yẹn, pé oníkálukú kò ń ṣe tiẹ̀ ni. Now ẹ wo wàhálà tí Very Dark Man ṣe nínú fídíò yẹn bó ṣe ń pariwo. Ńgbà tó débi fídíò yẹn, tó débi ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ó rí pé wọ́n ti pààyàn sílẹ̀, òkú wà ńlẹ̀, wọ́n ti gbé bí mọ́tò bí méjì, wọ́n ti offload ẹ̀ wọnú igbó. Ó ti yé yín. Now lẹ́yìn ìgbà yẹn, Very Dark Man wá jáde, ó sọ nǹkan kan. Ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù o. Ṣé rí ojú ọ̀nà, the same ojú ọ̀nà tí Very Dark Man lọ yẹn, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lénìí tí mo máa play ẹ̀ ń sìn, the same road yẹn náà ni. Now nígbà tí ìṣẹ̀lẹ̀ lè tí mo play tí mo rò pé ó ti ṣẹlẹ̀ ní bíi 3 weeks ago tí mo lo fídíò ẹ̀ kékeré yìí ń sìn, lẹ́yìn yẹn Very Dark Man jáde, ó sọ ọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ tó sọ. Mo fẹ́ mú nǹkan kan jáde ńbẹ̀ pẹ̀lú àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni. Ẹ já gbọ́. All right, so I'm on my way to the hospital where we rushed one of the victims of kidnapping that was shot and left for dead by the road on our way from Auchi through the Akure road after Afuze. So I'm on my way to go and see how he's doing. But this lady on my screen, they are students of Auchi Polytechnic. They are part of the people that the kidnappers took into the bush. Yesterday, they took a lot of people in the bush, the people in the Afemai bus. So the bus was parked on the road. They had already moved everybody out. So that guy, they shot him. And thank God, they said he's doing well now. So I'm going to check up on him. So first things first, I'm calling on the Inspector General of Police, Kayode Egbetokun. I'm also calling on the Chief of Army Staff, Oluyede Olufemi. And I'm calling on the Chief of Defense Staff. Please, I beg you people, deploy your men to go into those bushes. There are Nigerians in those bushes that have been taken away by armed kidnappers. Please, send your boys. They've not gone far. It's still very fresh. Those people are there. Those people are inside that bush. Please deploy your men. Please. These people that they took into the bush include women and children. Please. A whole bus. They took all of them. A whole bus. Please. The truth is, Ẹ̀yin èèyàn mi, ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí Very Dark Man sọ ńbẹ̀ yẹn? Ó ló ṣì fresh. Ó pe Inspector General of Police, ó pe Ẹgbẹ́tókun, ó pe Musa, ó pe gbogbo àwọn olórí ọmọ ogun ní Nàìjíríà pé kó ń jọ pé sport tí wọ́n ti kó àwọn èèyàn yẹn o pé ó ṣì fresh, pé tán bá lọ ọbẹ̀ wọ́n máa kó àwọn kidnapper yẹn, wọ́n á lè rescue àwọn tó kó wọnú igbó lọ. Ẹ̀yin èèyàn mi, now
bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yìí very dark man yìí tí ẹ bá wo page ẹ̀ tí page ò bá wọ bí 5 million followers agbára ni bí 1 million 2 million ó jẹ́ èèyàn tó jẹ́ pé gbogbo àgbáyé ló gbà tiẹ̀ títí dé Ghana lọ bẹ́ káàkiri àgbáyé ni wọ́n jẹ́ followers arákùnrin so ṣé a sọ pé message yẹn kò dọ́dọ̀ àwọn mẹ́ta tí arákùnrin yìí dárúkọ àwọn olórí ológun títí dé ọ̀dọ̀ Ẹgbẹ́tókun ṣé a sọ wípé message very dark man kò dọ́dọ̀ wọn láti pé kó lè deploy ọmọ wọn àwọn ọmọ wọn wọnú igbó ọbẹ yẹn kó lè kó wọn wọnú igbó láti lè lọ mú àwọn guys yẹn ṣé a sọ pé message yìí ò dọ́dọ̀ wọn ẹ̀yin èèyàn mi now eléyìí tó wá ṣọ́ọ̀kì tó kò ṣọ́ọ̀kì mi torí èmi ti mọ̀ pé Nàìjíríà o wọ́n máa pa àwọn èèyàn lọ lójoojúmọ́ títí di 2027 ni èmi ti mọ̀ yẹn bẹ̀tẹ̀ èmi kàn ń mú eléyìí wá fún yín láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀mí yín ò safe mọ́ ní Nàìjíríà now pẹ̀lú ẹgbọ́n nǹkan tí very dark man sọ yẹn àbí the same place yẹn the same road yẹn ni wọ́n tún kidnap another boss àti ẹjẹ sáré fún yín ní fídíò yẹn kẹrí ẹjọ mò ń bọ̀. lọ́kọ̀ bá sí àkíní kọ́kọ́ Sunday Igboho ọgọ̀ pẹ̀lú ọ̀tọ̀ lọ́sọ̀rọ̀ nílé Ifẹ̀. wo kúrò ń bí jàre gbẹ́nu òfò ẹ̀sán òun ẹjọ́ ẹ má bínú jàre ó ti wà lórí system yẹn tẹ́lẹ̀ ni olórí burúkú arákùnrin yẹn ọmọ àlè ó tútù sọ̀rọ̀ sí ọba tí ò tí ì jẹ tán múra àti jẹ ní Ìbàdàn ó tútù sọ̀rọ̀ sí ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ jàre ìyẹn ò tiẹ̀ bá mi àlàáfíà àwọn èèyàn mi ló bá mi ń tèmi ń sìn àlàáfíà àwọn èèyàn mi ló bá mi ẹ jẹ́ kájọ mo ti gbé fídíò yẹn wọlé ṣe rí àwa yìí táwa ẹ bá tiẹ̀ ṣe pariwo tá bá ṣe sọ pé ẹjọ́ ẹ bá wa share ètò yìí ẹjọ́ ẹ bá wa share ètò yìí a mọ̀ pé ẹ̀yin èèyàn wa ẹ bá wa share o ó ti yé now ẹ wá wo very dark man ẹ wo page very dark man sí page tèmi ká tiẹ̀ gbà pé àwọn onílẹ̀ ló jẹ́ kọ̀rọ̀ wá ń dùn wọ́n létí ló jẹ́ kó ń wọlé síbi tó yẹ kó wọ̀ ẹ wo page mi ẹ wò sí very dark man dìídì jáde ó ní ẹjọ́ ẹ tètè gbéra ń sìn ẹ kó àwọn ọmọ ogun lọ ọbẹ̀ yẹn torí ó sì fresh ó sì ṣe kẹ́ lè lọ kó àwọn Fúlàní kẹ́ lè rescue wọn ǹjẹ́ àwọn guys gbogbo àwọn tó pè yẹn wọ́n gbọ́n mú wọn ṣe anything now the same spot yẹn ni wọ́n tún kidnap ẹ jẹ́ gbé fídíò yẹn dá ó upload lọ́wọ́ ẹ ṣe sùúrù ẹ̀yin olólùfẹ́ mi ibi ni màá gbé wá so kẹ́ lè mọ̀ kẹ́yìn lè ṣe rí gbogbo fídíò tí mò ń ṣe yìí ṣe rí fídíò tí mò ń ṣe yìí mò ń prepare yín máìdì yín láti pé kẹ́ lè dira fún àwọn ewu tó tún ń bọ̀ ni o ó ti yé yín ṣe rí gbogbo nǹkan tí mò ń ṣe yìí mò ń prepare máìdì yín sílẹ̀ òní mo ṣe ń sọ fún yín pé kẹ́ share ètò yìí kì í ṣe ètò tẹ́lẹ̀ fi ṣeré láti lè ṣí etí àwọn èèyàn wa pé intẹ́ ẹ̀ pè ní Nàìjíríà yẹn òkú ló jẹ́ fún yín ó dẹ̀ fẹ́ máa ṣekú pa yín títí bẹ́ẹ̀ yẹn wọ́n máa fi ẹ̀jẹ̀ yín ṣe òṣèlú ni ó ti yé mo fi eléyìí prepare máìdì yín sílẹ̀ ni o now ẹja gbọ́ ọ̀rọ̀ lẹ́nu. The same road where very dark man for escape kidnappers the last time when he dey shout pump am kidnappers don kidnap full 18-seater Edo life for that place again and other people this early morning Edo is hurting watch the video. You dey hear am now so they don carry the entire bush na full bus dem. and Camry no be one bus o almost. They scatter their bag their luggage they don enter bush. They block them well. Jesus Christ. They bought the motor. They bought the motor. They scatter their bag. Now here they carry their pass. See one woman for up. Not anybody fit tell me this kidnapping is not a business in Nigeria. In fact, now the other party will lose for election and they fight this recent party right now. Imagine every blessed day they're not kidnapping the masses of Nigeria.
The last time for Awushi Road, for here, they kidnap full family wey go marry. They sleep with mama, sleep with the wife, sleep with the man for nyash. Everything. Nothing anybody fit tell me. Nigeria. Ẹ̀yin wá Nàìjíríà ṣe láyé yín lóde. Ẹ ṣe sùúrù o. Ìjẹ́ mọ̀ pé mo ṣètò yẹn níbi ṣé 3 days ago ni mo ṣètò àbí bí 4 days ago. Mo ní àwọn ọkùnrin tí wọ́n kó wọnú igbó yẹn wọ́n ń bá wọn sùn. Ṣé mo pé mo sọ? Ṣé ẹ mọ̀ pé mo sọ ẹ̀yin olólùfẹ́ mi? Ṣé ẹ mọ̀ pé mo sọ lórí ètò yìí? Pé wọn kò lè máa sọ̀rọ̀ ní. Wọn ò lè máa sọ̀rọ̀ ní. Wọ́n ń bá wọn sùn. Òun lẹ gbọ́ yìí o. Kẹ́ẹ̀rí ẹ̀yin tẹ́ ń pín Nàìjíríà ní Nàìjíríà. Mo ń sọ fún yín ẹ̀yin tẹ́ bá wà lókè òkun lẹ lè máa fi Nàìjíríà ṣakọ. Ẹ̀ka ọmọ Nàìjíríà ni nítorí pé ẹ̀ sí níbi tí Nàìjíríà ti lè ṣẹlẹ̀ sí yín. Ó ti yé? Ṣé ẹ mọ̀ pé mo sọ pé gbogbo àwọn ọkùnrin tó ń kidnap yẹn ni wọ́n bá sùn nínú igbó? Fúlàní tó ń bá màlúù sùn, tó ń bewúrẹ́ sùn, tó ń bá màlúù sùn. Ṣé òun ni ò ní lè bọ́kùnrin sùn? Ṣé ẹ mọ̀ pé mo sọ òun lẹ tó gbọ́ lẹ́nu brọ́dà yìí? The same ojú ọ̀nà. Ṣé rí mẹ́sẹ̀jì yẹn nìyẹn tí mo fẹ́ kẹ́ ẹ fi sí ọpọlọ yín. The same ojú ọ̀nà tí Very Dark Man tó ní about 1 million followers lórí page ẹ̀ tó yẹ pé tó bá jókòó báyìí gbogbo àgbáyé lórí kọra àwọn olóṣèlú. Táwọn ẹ bá tiẹ̀ sì jókòó bí fídíò wa bá tiẹ̀ sì máa dọ́wọ́ owó ó sì lè tó bí ọjọ́ 2-3 kó tó rí pé kí lọ̀gbẹ́ni tó ń sọ báyìí. But Very Dark Man immediately tó ti jókòó yẹn everybody ti rí. Tó ní about 2 million 2 million followers. Ó jókòó ó sọ̀rọ̀ ó bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́ ẹ bá wa tètè ẹ deploy àwọn ọmọ yín wọlé ibẹ̀ yẹn sì fresh. Wọn ò tí kó àwọn ará bí lọ tán. Ẹ wọ bẹ ti ṣe mojú ọ̀nà yẹn again ni wọ́n tún kidnap lẹ́ni ni o tí ń ṣàná o lẹ́ni ni wọ́n tún kidnap. Ó ti yé? Now ẹ ti gbọ́rọ̀ lára ẹnu arákùnrin ẹni tó fẹ́ lọ ṣèyàwó wọ́n gbé yàwó ẹ̀ wọ́n gbé ọkọ wọ́n gbé gbogbo the whole family wọ́n bá yàwó sùn ọkọ ẹ̀ gangan wọ́n tó bá sùn. À ń sọ fún yín ó dẹ̀ gbàtọ́ pé ariwo wo làwọn ẹ̀yin èèyàn mi ṣe rí ìwọ tó bá nífẹ̀ẹ́ sẹ́ǹdì lè sí family ẹ kó o jẹ́ kó lè máa prepare ara ẹ̀ sílẹ̀. Lóògùn ní má sọ bẹ́ẹ̀ o share ẹ̀ fún ẹbí ẹ kí wọ́n lè prepare ara wọn sílẹ̀. Ẹrẹ́lẹ̀ tí mo play lẹ́ẹ̀kan yẹn tí wọ́n náà kóra wọn jọ láti October nìyẹn o. Ẹ ṣáàrí bí wọ́n ṣe ń wọlé pẹ̀lú AK pẹ̀lú ìbọn ńláńlá ẹ̀rí bọ́ ṣe ń wọlé. Ẹrẹ́lẹ̀ tí mo show náà lánàá ẹ̀yin èèyàn mi ṣẹ́rí tí ń bá wà lórí ètò yìí any video tí bá mú jáde fún yín ẹ má fi ṣeré legit ni mo mú wá. Ó ti yé? Ìwọ tó ń sọ pé wọ́n Nàìjíríà ni ẹ mò ń sọ fún ẹ Nàìjíríà òun ẹṣẹ́ ó fẹ́ gbẹ̀mí ẹ ni. Now máa fẹ́ kẹ́ ẹ tún gbọ́rọ̀ yìí lẹ́ẹ̀kan sí kó lè yé yín kẹ́ lè wo mọ ìtú táwọn olóṣèlú ń pa fún wa lórí titi wọn lórí ìjẹkújẹ tiwọn wọ́n dẹ̀ ń ba yí àwọn èèyàn jẹ́ lórí ayé tiwọn nìkan àti tọmọ wọn. Ẹ tún gbọ́ the same ojú ọ̀nà yẹn. Kidnappers the last time we need the shot. The same road where Very Dark Man for escape kidnappers the last time we need the shot. Pump am. Kidnappers don't kidnap full 18-seater. Don't left for that place again and other people. This early morning, Edo is hurting. Watch the video. And they hear them now, so they don't carry the entire bush. Now football they and Camry. Not be one bus, so almost they scatter their bag, their luggage. They don't enter. They block them where? Jesus Christ. They bought the motor. They bought the motor. They scattered their now here they carry their pass. See one woman for up. Not anybody fit tell me this kidnapping is not a business in Nigeria. In fact, now the other party will lose for election and they fight this recent party right now. Imagine every blessed day they are not kidnapping the masses of Nigeria.
The last time for Awushi Road, for year, they kidnap full family wey go marry. They sleep with mama, sleep with the wife, sleep with the man for nyash. Everything. Nothing anybody fit tell me. Nigeria is fighting secret war. And the funniest part, when VDM cried that time about kidnapping, when they shout say pump am, where did the military and the police, even EFCC and DSS, what they doing about the kidnapping case? They find those people, they leave them inside bush. Our bush is now a place where they are doing kidnapping business. They can kidnap anybody. Believe me or not, they are doing successful business in the bush. Just imagine. People when they own right now, they be big men. No, they enter motor, they travel, they hold them. Now only God know how do they feel right now. Now only God know which punishments they put them right now. They say, I beg, Edo State Governor, what are you doing about this kidnapping business that is going on in Edo State? What are you doing now about the killing that is taking place right now? What are the police doing right now? Police stand for that place. They enter bush. Are they finding the kidnappers? No. What are they doing now in that place? Nothing. Yeah, so I beg, Edo State Governor, Commissioner of Police, I beg. Nigeria is falling apart. We dey fall every time. In fact, we dey for coma for this country now. You don't get where safe again. If you live for Edo State anywhere at all, you are traveling from Lagos to Awushi or anywhere at all, Abuja, I beg, be guided. See, there's nothing you can do about it. And there's nothing the government can do about it right now because I don't even understand. For abroad, this kind of nonsense will happen for abroad. They are not taking people. You are poor, you are rich. The last time for you that for Uromi side, Uromi, they kidnap back man. How much back man gets? Back man bill say with 600K. They say it don't need too much. If not so, give vigilante gun. They pay vigilante, put them for monthly salary, let them work. Today, RDC with the boys they fight kidnapper for bush. They say they get all material, they get drum safe when they fly for up, the camera, everything. 21st century, I don't know get light. 21st century, I don't know get street light for road, for express road. No camera, not the fitted detective for road. It's a shame to all of us for this state. Eléyìí tó ti wá ṣe wá lélẹ̀ tó fọ́nì jù ṣe rí bó ṣe wá sọ yìí ọmọ tiẹ̀ ọmọ ẹ̀ tí ò tí ì bí tó máa sọ the same thing yẹn bó ti bímọ ọmọ ẹ̀ kékeré ṣe rí gbogbo nǹkan tó kà kalẹ̀ yìí tá a bá múra torílẹ̀-èdè yìí ò bá pín ọmọ ẹ̀ ọmọ tó ti bí àbí tí ò tí ì bí tó tún fẹ́ bí ẹ̀yin èèyàn mi ṣe rí bó ṣe kà á lẹ̀ yìí bẹ́ẹ̀ ló tún ṣe máa kà á ìyẹn tí Fúlàní ò bá ti gba everywhere tán o. Fúlàní nílùú ìlú gangan láwọn tó sọ pé wọ́n ṣètò ààbò lé wa lórí ìlú tó ṣètò ààbò sí kò sí iná kò sí street light kò sí drone àwọn tó dẹ̀ ń fi wá ṣe business gbogbo irinṣẹ́ náà ní wọ́n ní drone wọ́n ní sniper wọ́n ní ammo tank wọ́n ní gbogbo nǹkan nínú gbóǹbẹ̀. Eléyìí tó tún wá ṣọ́ọ̀kì mi tí mo wá rí mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí El-Rufai tún sọ fún ẹ̀yin ọmọ Nàìjíríà pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yìí ẹja gbọ́ nǹkan tí El-Rufai sọ èní náà ni ó lọ sí outing kan bíi chọ́ọ̀chì ló ti sọ̀rọ̀ yẹn ẹ farabalẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ẹja gbọ́ nǹkan tí El-Rufai sọ kẹ́ lè mọ̀ pé àwọn aráabí wọn rán yín iṣẹ́ ẹ ti pọ̀ jù ní Nàìjíríà so kọ́ máa dín yín kù kí Fúlàní ṣe mass burial for everybody ẹja gbọ́ nǹkan tí brother wa El-Rufai ẹja gbọ́ nǹkan tó sọ. Because the governance of our country today is democratic. We elect our leaders. We don't select them. We don't appoint them. So voting is important. Registering to vote is a civic duty. It's not a political. Ẹjọ́ ẹ má bínú ẹjọ́ mo fẹ́ kẹ́ ẹ tú ọ̀rọ̀ yẹn gbọ́ díẹ̀ ó ti yé yín gbogbo nǹkan tó lọ Nàìjíríà gbogbo yìí lẹ fojú rí ẹjá gbọ́ nǹkan tí olóṣèlú El-Rufai ẹjá gbọ́ nǹkan tí El-Rufai ń bá gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tó ń bá yín sọ ń sìn
ẹja tún gbọ́ ẹjọ́ ẹ má bínú ẹ gbọ́ dáadáa. Because the governance of our country today is democratic. We elect our leaders. We don't select them. We don't appoint them. So voting is important. Registering to vote is a civic duty. It's not a political imperative. It is a civic duty which, as a citizen, you must take advantage of. Looking at the numbers of the continuous voter registration in Nigeria in the last 2 weeks, the Southeast, including Imo State, of course, are lagging behind the rest of Nigeria. I want to appeal to you, our mothers, our sisters, our daughters, that are to please take this up and get our children that are 16 years and above, who will be 18 years in 2 years and ready to vote, to please go out and register to vote. It is very, very important. Because Chatty boy, daddy, mommy, daddy and mommy. Daddy, mommy, wa Nigeria. El-Rufai ń bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ bóyá ẹ tẹ́tí sí wa dáadáa. Daddy, mommy, ẹ jọ̀ọ́. El-Rufai ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ ẹ jọ̀ọ́. Ẹ bá wa listen. Àwọn kidnapper yẹn já sì fi yẹn lẹ̀ ẹ ti já gbogbo bó ṣe ń pa wá yẹn sì já gbé yẹn lẹ̀ ná. El-Rufai ń bá yín sọ̀rọ̀ sà. Mommy, daddy, ẹ jọ̀ọ́ ẹ listen. Ẹ listen lẹ́ẹ̀kan. The governance of our country today is democratic. We elect our leaders. We don't select them. We don't appoint them. So voting is important. Registering to vote is a civic duty. It's not a political imperative. It is a civic duty which, as a citizen, you must take advantage of. Looking at the numbers of the continuous voter registration in Nigeria in the last 2 weeks, the Southeast, including Imo State, of course, are lagging behind the rest of Nigeria. I want to appeal to you, our mothers, our sisters, our daughters that are indigenous, to please take this up and get our children that are 16 years and above, who will be 18 years in 2 years and ready to vote, to please go out and register to vote. It is very, very important. Very, very important. Very, very important. Ìtí mo fẹ́ gbọ́n bẹ̀ nìyẹn. Very, very important. Daddy àti mommy, àwọn ọmọ yìí tó wá ti pé 16, 17, going to 18, wọ́n ní kẹ́ ẹ lọ gba voters card fún wọn sa o. Mommy wa, daddy wa, wọ́n ní kẹ́ ẹ tún fi vote more bandits. Ó ti yé, more bandits, more Boko Haram. Kẹ́ ẹ tún fi kó wọn wọlé, kán lè dín yín kù bóyá 5 ní yín nínú family yín. Tell me, this is my family. Bóyá 5 ní yín. Nígbà tí ẹ bá vote tán, wọ́n lè dín yín kù ẹyọkan yẹn náà tó bá borí délé ni. A borí délé torí tí wọ́n bá pa family kan run, family míì tó wà bẹ́ẹ̀ tó tún máa lọ gba voters card. Ẹ̀yin èèyàn wa, mo kàn ń fi eléyìí ṣí yín létí. Now, mo tún máa dọ́dọ̀ bàbá wa Jagaban kí n tó ṣí ọ̀rọ̀ mi yìí, kí n tó ṣẹ̀ wá fọbalẹ̀. Màá fún yín láyè ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé o. Màá fi àyè lẹ̀ bẹ́ẹ̀ kí tó di pé mo bẹ̀rẹ̀ sí nígbà ìpè. Ẹ já sáré dọ́dọ̀ dáàdì wa ọmọ olódò dẹ. Ẹ ti gbọ́ nǹkan tí El-Rufai sọ báyìí. Ó ní kí a lọ máa gba PVC. Ẹ lọ máa register. Ó dẹ̀ pé mo tiẹ̀ gbọ́ gan lẹ́nu ọjọ́ bíi mẹ́ta sẹ́yìn tó ní ẹni ọmọ 15, 16, 17 years báyìí tó bá ti béèrè lọ́wọ́ ẹ̀ pé voters card ẹ̀ tí ò bá ti ní, wọ́n náà máa ti mọ́lé ni, wọ́n máa arrest ẹ̀. So láìpẹ́ láì jìnnà tó bá rí pé ẹ̀ gbá, wọ́n máa fagídí mú yín o. Ẹ já sáré dọ́dọ̀ bàbá wa ọmọ olódò dẹ. Ẹ já dọ́dọ̀ bàbá wa ọmọ olódò dẹ. Ẹ já tó gbọ́ nǹkan tí tó ṣẹlẹ̀ lọ́dọ̀ bàbá wa ọmọ olódò dẹ. Ẹ já sáré dọ́dọ̀ tiwọn náà pápápá. Ta ló ń pè yìí? Ẹ jẹ́ yẹjú aago mi wò pápápá. The same ojú ọ̀nà tí Very Dark Man pariwo ẹ jọ̀ọ́ ẹ deploy àwọn èèyàn lọ́bẹ̀. Wọ́n tí lọ jìnnà. The same place yẹn náà lọ tuntun kidnap. Náà ẹ lọ gba PVC yín o. Ẹ jẹ́ sáré dọ́dọ̀ ọmọ Àkànbí ọmọ olódò dẹ pápápá. Ìyá mi má ì tí ì pè máa pè yín fúnra mi. Ẹ jọ̀ọ́ ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ mú eléyìí mọ́.
so that ẹ lè gbé papọ̀. Sister mi tó fẹ́ pè ẹ jọ̀ọ́ ẹ má tí bínú ẹ má tí pè ẹ jẹ́ mú fídíò ẹyọ kan yín mọ́ so máa pè yín padà. Ẹ já sáré dọ́dọ̀ bàbá wa ọmọ Olódòdẹ ká sáré gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀ nínú Nàìjíríà náà pápápá kẹ́ lè mọ̀ kí kákú wa lè mọ̀ wọ́ọ̀tì wa ká lè mọ̀ nǹkan tá a hùn ká lè mọ̀ nǹkan tá a gbé lọ́wọ́ ó ti yé. Ẹ já sáré dọ́dọ̀ bàbá. Kí ló ṣẹlẹ̀ bàbá wa ó ṣẹlẹ̀ wẹ́ èèyàn àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ti lọ yáwó tabua wo owó tabua èyí ò ní World Bank tẹ́ ò bá gbàgbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ ní nǹkan bíi oṣù bíi mélòó kan sẹ́yìn báyìí wípé àwọn ti míì ti tájẹ̀tì àwọn o èyí ò fún ọdún 2025 àmọ́ èwo ló tún wá dé o tó yá jẹ́ pé wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní yáwó tabua o owó tabua ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ kẹ́gbọ́n nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ní àkókò gbà náà lọ́hùn níbi tí wọ́n ti ń ṣàlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà ti míì ti tájẹ̀tì wọn fún ti tọdún yìí tí ò sì sí ìdí kan tàbó míì tí wọ́n fi nílò láti lọ́ọ́ máa yá owó mọ́ ní local bank tàbí World Bank. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. I am standing before you, I can brag that Nigeria is not borrowing, it's dying from local bank. The revenue, we have met our target of revenue for the whole year. We met it in August. I've reviewed this morning. Non-oil. If non-oil revenue is going well, then we have no fear of whatever Trump is doing on the other side. ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o ẹ̀yin èèyàn wa bó lẹ́yìn ṣe rí sí nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ní pé àwọn ìyàwó mọ́ o ẹ wá wo nǹkan táwọn punch tún punch jáde wọ́n ní federal government seek afresh 1.75 billion World Bank loan kí ni wọ́n tún fẹ́ fowó ìṣe tó bá yẹ pé lóòótọ́ àti lódodo ni wọ́n sọ pé àwọn ti meet target àwọn láti August. Ẹ já darapọ̀ ní abala àríwísí kan bá fi èròǹgbà tí ń sílẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó ṣẹlẹ̀ wẹ́ ẹ̀yin èèyàn àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tún ti lọ yáwó tabua wo owó tabua èyí ò ní World Bank tẹ́ ò bá gbàgbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ ní nǹkan bíi oṣù bíi mélòó kan sẹ́yìn báyìí wípé àwọn ti meet target àwọn o èyí ò fún ọdún 2025 àmọ́ èwo ló tún wá dé o tó yá jẹ́ pé wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní yáwó tabua o owó tabua ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ kẹ́gbọ́n nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ ní àkókò gbà náà lọ́hùn níbi tí wọ́n ti ń ṣàlàyé wípé orílẹ̀-èdè Nàìjíríà ti míì ti tájẹ̀tì wọn fún ti tọdún yìí tí ò sì sí ìdí kan tàbó míì tí wọ́n fi nílò láti lọ́ọ́ máa yá owó mọ́ ní local bank tàbí World Bank. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. I am standing before you, I can brag that Nigeria is not borrowing, it's dying from local bank. The revenue, we have met our target of revenue for the whole year. We met it in August. I've reviewed this morning. Non-oil. If non-oil revenue is going well, then we have no fear of whatever Trump is doing on the other side. ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o ẹ̀yin èèyàn wa bó lẹ́yìn ṣe rí sí nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bá ní pé àwọn ìyàwó mọ́ o ẹ wá wo nǹkan táwọn punch tún punch jáde wọ́n ní federal government seek afresh 1.75 billion World Bank loan kí ni wọ́n tún fẹ́ fowó ìṣe tó bá yẹ pé lóòótọ́ àti lódodo ni wọ́n sọ pé àwọn ti meet target àwọn láti August. Ẹ já darapọ̀ ní abala àríwísí kan bá fi èròǹgbà. Ẹ̀yin ènìyàn mi ṣé ibi tá a dé yìí báyìí ṣé àti rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ wọ́n ń pa wá lọ́tún wọ́n ń pa wá lọ́sì El-Rufai ní PVC yíyẹn o ó ṣe pàtàkì o ìwọ ìyá àti bàbá kó ọmọ ẹ jáde o kó o tètè lọ gba PVC because ìdìbò 2027 tó ń bọ̀ yìí tún a máa lé Tinubu kúrò a máa gbá Àtíkù wọlé ìdìbò eléyìí tó ń bọ̀ yìí a máa lé Tinubu kúrò ńbẹ̀ a máa gbé Peter Obi wọlé ẹ̀yin èèyàn mi òun lẹ tún gbọ́ yìí bàbá wọn ọmọ Olódòdẹ jáde wọ́n ní àwọn tí bí ti tágẹ́tì wọn o iṣẹ́ ti lọ rẹpẹtẹ dòná mo rí àwọn nǹkan kan tí mo sọ pé ká ẹ bá rántí lọ́jọ́ kìíní àná mo rí àwọn nǹkan kan tá a tún sì máa gbé jáde náà ẹ̀yin èèyàn mi
bàbá ní àwọn tí mi ti bẹ̀ tí ń sìn báyìí ẹ ti gbọ́ iye owó tí wọ́n ní bàbá yìí ṣe kí ni ó ṣẹlẹ̀ wo ẹ̀yin wọ́n ní èèyàn bàbá yìí àwọn ìjọba orílẹ̀ tó tún lọ yá ẹ ti rí iye owó ẹ̀yin èèyàn mi ẹ̀yin ènìyàn mi so owó eléyìí báyìí sìn ẹ̀ẹ́dọ̀ náà a máa mọ̀ pé bàbá wa àkànbí ọmọ olódòdẹ ó dà pé lórí ètò ààbò ni wọ́n torí ẹ̀ fẹ́ ya ẹ wo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé àkókò rí láti pé kẹ́ pè wọlé tẹ́ bá fẹ́ pè wọlé ẹ jẹ́ fi àkókò díẹ̀ sílẹ̀ fún yín láti pè wọlé ẹ jẹ́ kọ́ pé sísítà mi tí wọ́n kọ́kọ́ pè lẹ́ẹ̀kan ọ̀rọ̀ ń bẹ tí wọ́n fẹ́ bá wa sọ ẹ jẹ́ kọ́kọ́ pè wọ́n ìyá mi Erelú àwọn náà ti pè ó dáa ẹ gbóhùn sókè ẹ máa bá wa gbóhùn sókè nsìn ẹ máa bá wa gbóhùn sókè abẹ́ẹ̀rí bí gbogbo nǹkan ṣe ń lọ wàá sọ pé ọmọ Nàìjíríà ni mí o wọ́n Nàìjíríà ni mí o Nàìjíríà ṣì mẹ́tọ́ pé òun rí àwọn pápá mlòlò tó fi ń kùn yín lójú òun rí àwọn àtíkè tí wọ́n fi ń kùn yín lójú ó jẹ́ dìde ní kíá kó pariwo pé ò ṣe mọ́ ìyá mi gbáago jàre gbáago pápápá ká sáré sọ̀rọ̀ pápápá torí pé a ò rọ́jọ́ mú solókùn ẹ gbóhùn sókè ìyá mi ẹ gbóhùn sókè pápápá a ò rọ́jọ́ mú solókùn o ẹ ṣeun mo dúpẹ́ o ẹ gbóhùn sókè o. Oríyọmí náà ti yàn náà ṣe náà lórí rédíò station pé káwọn èèyàn lọ gba voter card wọn ní pé voter card wọn ní ọjọ́ ọ̀la wọn ẹjọ́ láti gbàtà sí vóòtù ẹjọ́ kí ní èrè ta rí jáde níbẹ̀ nínú vóòtù tàbí vóòtù kí ni ìròyìn àwọn ìjọba kí ni wọ́n ṣe fún wa láti gbàtà sí vóòtù ìgbà tó bá ti ní ìdí vóòtù àwọn ọmọ mẹ̀kúnnù náà máa wá tẹ́fẹ́ ti dìbò fún ọ tó bá ẹ̀ ní kí wọ́n mọ́ gbogbo máa lọ ní. abẹ́ sí forí everybody fún àgbọn abẹ́ sí pàgbọn lórí everybody. ẹjọ́ ṣe gbọ́ àkọlẹ́tọ̀ voter card ẹjọ́ ṣe nǹkan tó kàn wá kù nìyẹn àwọn dìdìrín kan àwọn òpònú kan wọ́n wá jẹ́ ìjẹ́ káwọn politician jókòó síbi kan kọ́ máa fi dá brain ọpọlọ wọn. ìgbẹ́ yẹ́ ẹ̀rù fáìtì lọ sọ̀rọ̀ yẹn sí àwọn tó máa lọ gba voter card ẹ̀ wọ́n tún tò sínú òòrùn ní o àtẹ̀jẹ́ tó voter card tó tẹ̀ ní ìwúlò voter card tó ní ìwúlò fún náà ìyá làwọn èèyàn tún fẹ́ lọ sí ní 2027 báyìí ká kúrò fúnra wa ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí tó bá di 2027 táwọn bá gba Yorùbá nation before 2027 ẹ̀mẹ́ẹ̀ká kúrò fúnra wa kò sọ́dọ̀ ta lè sọ fún àwọn tó wà nílé wọn máa dìbò bá ṣe sọ ọmọ níjọ́ kìíní àná nìyẹn ní 2023 ní pé wọ́n máa lọ dìbò ṣé wọn ò dí. wọ́n ń jìyà ẹ̀ náà báyìí ṣebó náà pa wọ́n lójoojúmọ́ yìí ṣebó náà pa wọ́n lójoojúmọ́ yìí wọ́n ń jìyà ẹ̀. Sorry, ẹ sọ̀rọ̀ ẹ gbóhùn sókè ìyá mi anytime ẹ sọ̀rọ̀ yín ẹ má wọrí. mo ní ipe káàkiri ẹ̀ẹ́dẹ́gbà Yorùbá nation pé Yorùbá nation ní èdè sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ pé káyọ̀ anybody má tẹ̀lé ọ̀dìbò fún Tinubu fọlá tó máa dá mi lọ ó lé Tinubu la máa dìbò fún àwọn ọkọ̀ bẹ́ẹ̀ yẹn láti lásìkò ló ti pe nọ́mbà mi ó tẹ̀lé mẹ́sẹ̀gì sọ pé mi ìjọ kò sówó lọ́wọ́ mi ẹ sọ kó lọ bá Tinubu. ṣé mi ní Tinubu ni èmi lè dìbò fún àbẹ́mi ni Mákindé tẹ̀lé ìbò fún ìgbà tí mo sọ fún níjọ́ fi náà lọ pé àwọn everybody ló máa jẹ breakfast yìí kò tó máa kọyàn kan jù náà kan lọ mo ń sọ ń gbà yẹn ṣé kò tí wọ́n pa lókàn sí àwọn ló kàn jù nílé àwọn ni wọn nínú wọn ní everything àwọn gan tí Yorùbá nation yìí kan tó ń ta lára gan kò sí kankan à ń gbádùn níbi tá a wà. bẹ́ẹ̀ni ìjẹ́ wá iná wà 24 hours every security wà 24 hours ní tí mo wà á fi jẹ́ tó bá di after 11 tí màá délé màá tún ṣe màá lọ wẹ̀ màá tún máa múra ibi iṣẹ́ ọjọ́ kejì oṣù bá dẹ̀ parí wọ́n dẹ̀ san sálárì mi wọ́n jẹ́ mí lówó oṣù. àmì odidi gọ́ọ̀mẹ̀ntì ní Nàìjíríà máa gba 30,000 máa gba 50,000 ṣé owó nìyẹn owó tí kò tún wọ́n ń ṣe kọ̀ọ̀kan nínú Nàìjíríà yẹn. àjẹ́ sọ fáwọn èèyàn wa àjẹ́ sọ fún òkòtẹ́ tí wọ́n ti di ìyà yẹn ló máa jẹ́wọ́ pa bẹ́ẹ̀ ṣe wá mi ò fi ti anybody ní Nàìjíríà mi ò fi ti anybody nínú Nàìjíríà yẹn mi ò fi ti anybody tó bá ṣe wo olúkálùkù wọn ni mo bá jẹ wọn láyé lóde lè ṣe ní ayé mo ṣe ń wù wọn náà ṣe ṣe láyé wọn Nàìjíríà yẹn
ẹ wá wọ́n máa ń yàwọ́ sọ̀wọ́ láàbùrọ̀ lára ṣé à ń ṣàwọ́ nílẹ̀ ni à ń ṣàwọ́ nílẹ̀ náà à ń ṣiṣẹ́ ká tó lówó ni ẹ wá máa ní wá lára ẹkún wa lówó ẹkún wa lówó ẹkún wa á jẹ́ sọ wípé kò ń ṣe ló ṣe kí ìlú ṣe rí nìyẹn ọ̀tẹ̀ ẹ̀dá wa lóhùn ẹ̀dá wọlé ní ká gbẹ́nu wa sọ ẹ̀lẹ́nu wọn á rùn mo wá sọ fún gbogbo ọmọ máa jẹ breakfast o ọ̀rọ̀ tó wà ní a máa jẹ́ o ọ̀rọ̀ tó máa kọyọ̀ kan jìyàn kan lọ ní o òun ló kàn wọ́n sì tán jí wọn pé tán ṣe gbogbo ẹ̀ tí ò sí náà tí ò tẹ́ gbogbo ẹ pé ìfẹ́ máa bẹ́ tó ẹjẹ́ kan lọ sí gba voter card ìyá tó máa jẹ wọ́n lọ́jọ́ wájú káàrọ̀ ọmọdọ́mọ wọn máa jẹ ẹ̀fẹ̀ tó fi rí pa wọ́n wọ́n ti gbogbo ẹ̀ ṣe wọ́n tí wọn ò jókòó kan ronú ara wọn ẹ pé ètò ọ̀nà bá wa gbálẹ̀ Yorùbá láṣẹ. àṣẹ o ẹ ṣeun mo dúpẹ́ o ẹ ṣe o ó lágbára